gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà tó tún bá ọkọ̀ bọ̀gìnì dé látọ̀dọ̀ àwọn remimatics. Yes. Bẹ́ẹ̀ni. Mo gbọ́ yes yẹn. Irọ́ bẹ́ẹ̀ni. Iṣẹ́ mọ̀ pé mo gbọ́ yes láàrin èmi àti yín. Mo gbọ́ ọgbọ́. Àlọ́ ọgbọ́. Ìyá sọmọ ni. Àjọ wà níbi kan náà ni. Lẹ́fi wá sọ yẹn. Àní ọmọbìnrin. Tó dáa ẹ sì lọ́kọ̀ọ̀kan nísìnyí. Àtẹlẹgbẹ̀lẹ́gbẹ̀ kan tìyín ni. Àwọn iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ náà tó tún jẹ́ leisure court ilé àti ilẹ̀ làwọn ń tà. Wọ́n wá ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan o. Tẹ́ gbalẹ̀ l'Ábùjá. Tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta o. Ẹ gbalẹ̀ l'Ákúrẹ́. Àwọn iléeṣẹ́ kan tí wọ́n ń jẹ́ Anyworks yẹn Anyworks X ní orúkọ wọn. Àwọn tẹ́ bá fẹ́ ra nǹkan, tẹ́ fẹ́ ra oúnjẹ, ẹ fẹ́ ra oògùn, ẹ fẹ́ ra nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ rà. Bó dẹ̀ ṣe pé ẹ̀ ń wá alágbàṣe, ẹ fẹ́ kan nǹkan ni o àbí ẹ fẹ́ nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ bá ti lọ síbẹ̀ ẹ gbà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín, app ni ẹ gbà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín, ẹ dẹ̀bẹ̀ sí lò wọ́n. Tẹ́ bá ṣètò yìí o kẹ́ wà lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá, máa fi nílọ́kọ méjì. Tẹ́ bá ṣètò kẹ́ wà lẹ́gbẹ̀rún mẹ́wàá. Mi náà ṣe tání rojí. Màá ní kẹ́ máa mú lọ. Ẹ fẹ́. Tẹ́ bá yarí o dẹ́yìn mo fẹ́ máa dáhùn gbogbo ìbéèrè mi. Tẹ́ bá ṣe ń dáhùn wọn owó yẹn á tún máa gbé pẹ́lí lọ sókè sí. Ṣé ẹ ti mọ nǹkan tó tún dùn? Tó dùn gan. Ó dùn gidi. Mi sọ jókòó yìí. Rárá ìyẹn aṣẹ̀gbéwọ̀ ni. Mo ń wo náà. Eléyìí tí mo fẹ́ sọ yìí aṣẹ̀gbéwọ̀ ni. Igbákejì olúpínlẹ̀ igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó wọ́n sọ pé Lékan bó ṣe máa ń yọ owó èèyàn ó ti pọ̀ jù, máa yọ owó èèyàn bẹ́ẹ̀ yẹn èmi máa wá ní àwọn èèyàn náà ń fowó wọn tó ń sọ̀yìnbó tá a fi ń tewé àwọn náà ń jẹ́ kówó wọn máa lọ. Wọ́n wá ní tẹ́ bá ṣì ìbéèrè kan àbí ẹ sì ṣí méjì ẹ lè dáhùn ìbéèrè nípa ìpínlẹ̀ Èkó. Kò rí. A gbé wá lónìí. Ìyẹn kò lè ṣiṣẹ́ nìyẹn. Èyí tó tún ṣe é ṣe ọ̀kan tó àmọ́ ṣe pé tá a bá ti jókòó àti ní 100,000 ẹgbẹ̀rún àti tá a bá ti dáhùn béèrè 5 a tún ní 50 ẹgbẹ̀rún. Màá rógo báyìí. Àjọ lọ lójoojúmọ́ ni àjọ sílẹ̀kùn láàárọ̀. Mo ń gbọ́ ó yá ọmọ Pàbílọ́lá. Ó dáa ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe jókòó yìí pé ìyá ẹ̀yìn bá mi yọ ọkọ̀ ṣùgbọ́n. Ẹ bá kó ọkọ̀ ní pẹ́pẹ́ yẹ. Ọkọ̀ ní kọ́ là á yọ. Ọkọ̀ wo ni gbè lọlé? Màá ní kọ́ fọkọ̀ tèmi gbé yín lọ. Ọwọ́ àbọ̀ mi. Ọbọ̀ mi. Ìlọ́kọ̀ nǹkan. Ó dáa pẹ́ jókòó báyìí. Kẹ́kọ̀ọ́ jókòó máa fi lẹ́gbẹ̀rún lọ́nà 100. Pé ẹ̀ dáhùn ìbéèrè kankan kẹ́kọ̀ọ́ jókòó báyìí. Kẹ́ máa lọ ẹ wá kọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ náà kún 100. Ọkú màlúù mi ọmọ pọ̀ yàn mo ti wá. Àròkọ ni mi. Ó dáa. Ká bẹ̀rẹ̀. Ìyá mi kí ló kọ yín? Lẹ́ẹ̀kọ́ kó má yàtọ̀. Àmọ́ tẹ́ ẹ̀kọ́ lẹ̀ Sidikatu
Salaja náà ni Alhaja Sidikatu Alájùmọ̀kẹ́. Ṣé n kí ẹ kọ ni? Olókọ pípọ̀ ni. Sidikatu. Sidikatu ló kọ yín. Ọ̀nì. Ibrahim wá. Má bọ̀. Èmi àtọmọ mi jọ máa wó ìdálẹ́ ni. Ẹjọ́ máa. Àjọ máa wó ìní. Ẹjọ́ máa. O fẹ́ràn Masoyinbo náà. O máa ń wò. Tí o fẹ́ mọ̀. Sọ̀rọ̀. Ṣùgbọ́n tó mọ̀ pé nǹkan tó bá sọ Gẹ̀ẹ́sì á yọ lówó ìyàwó. Òde ẹ̀ ní sọ. Ṣùgbọ́n. Ò ní sọ sẹ́. Bá ń gbé jókòó wá fún un. Jẹ́ kó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Ṣé tóbi ṣó lè jókòó? Ó dáa. Àbí o fẹ́ lọ jókòó sí sọ́dọ̀ wọn? Irọ́ o. Irọ́ o. O fẹ́ jókòó síbí? Alẹ́ ìjọ ọmọ bẹ́ẹ̀ tó lọ ní. Tóbi náà ló kọ́ ọmọ mi ni. Ṣó dáa báyìí? Ó ti dáa. Ó dáa. Ìwọ ló ń sọ pé ó dáa, ṣé o mọ̀ ni? Ó dáa. Ìyá mi jàre, ṣàlàáfíà lẹ́wà. Dáadáa mo wà. Ọ̀yàn lẹ ti wá? Ọ̀yàn ni. Ìbàdàn mo gbé ọmọ Ọ̀yàn ni. Ó tọ́jú mélòó lẹ ti wà ní Ìbàdàn? Ó ti lé lọ́gọ́ta ọdún. Ṣé lóòótọ́ ni? Kò lè mọ̀. Ọmọ mi ni. Ó ti pọ́gọ́ta ọdún. Ọgọ́ta ọdún? Ó ti lé gan. Kí lọ gọ́ta? Bá a ṣe ti Ghana dé mo ti dé sílẹ̀. O mọ nǹkan tó gọ́dọ̀ ṣe bó lóhùn kú yóò. Ó mọ̀ kò fẹ́ sọ léèbó ni, kò mọ̀ Yorùbá ni. Kí lọ gọ́ta? O mọ̀. Kò fẹ́ sọ léèbó ni ó mọ̀. Ogún lọ́dọ̀ mẹ́ta. Ìsọfọ̀pọ̀ mọ̀. Ẹjọ́ ọmọ ṣètò parí ètò ni. Ó dáa, bá ń fún ọ níbẹ̀rẹ̀. Ọlọ́run tèmi ni ọgbọ́n. Ṣé ilé gbọ́kọ̀ lọ? Ọkọ̀ tó ti lọ. Ṣùgbọ́n mo ní èmi máa kà fún yín. Ẹ má kà ṣe. Mo lé ẹ ṣe. Ẹ ṣe. Ẹ ṣe o. Ẹ ṣe o. Ẹ ṣe bàbá. Ẹ já dàdúró ma. Ìrọ̀ ọ̀ká mọ́ ẹ̀kọ́ máa kẹ́ ìbò mọ́ wọ̀nú ẹ̀. Ó dáa, ìbéèrè àkọ́kọ́. Kí ni àbí ta ni Yorùbá ń pè ní àgbàbọ́? Ọmọ téèyàn bá gbà wò. Ọmọ tá a bá gbà sọ́dọ̀. Tá a gbà sọ́dọ̀? Tá a ń wò. Tá a ń wò? Tó gbọ́dọ̀ wà. Tó gbọ́dọ̀ yín? Ṣẹ́yìn lẹ bí? Èmi kẹ́mi bí àgbàbọ́ náà ló já àgbàbọ́. Ọba tèmi mo bí ni ọmọ tá a gbàbọ́. Gbọ́ kí làgbàbọ́? O mọ̀? Ó dáa, ìyá mi gbà. Ẹ̀rọ àpàtẹ fún ọ. Àgbàbọ́ ẹja pé ẹ̀ ń bọ̀. Ó dùn. Ìbéèrè kejì, sọ ọ̀rọ̀ Yorùbá márùn-ún tí àmì ohùn orí rẹ̀ jẹ́ dòdòmí. Ọ̀rọ̀ Yorùbá márùn-ún tàmì ohùn orí rẹ̀ jẹ́ dòdòmí. Ṣé kò dùn mí? Ọ̀rọ̀ kan ni o. Ṣé o mọ̀ dòdòmí? Ó yá. Ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́ dòdòmí, ó dáa. Ó kù mẹ́rin. Ṣé márùn-ún lẹ? Ìgbàgbọ́. Alẹ́ ẹjọ́ ń sùn ẹjọ́ ń jí. Dòdòmí, ìgbàgbọ́. Ó kù mẹ́ta. Ṣé kò dùn mí ò sí ń bẹ̀? Kò sí tó kò dùn mí ń bẹ̀. Èwo ló dùn yín ń bẹ̀? Àti ìyọ̀wò yín ẹni kò dùn yín. Ó dáa, ó yá, Ibrahim. Ẹ̀yin lẹ ṣètò. Ìgbàgbọ́. Ìrọ̀lẹ́, ìgbàgbọ́. Ìrọ̀lẹ́, ìgbàgbọ́. Dòdòmí. Ìrọ̀lẹ́, ìgbàgbọ́. Wọ́n á ní ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ dòdòmí ni o, kò yẹ kó ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ dòdòmí.
Sọ̀rọ̀ kò dùn mí kọ́. Ọ̀rọ̀ wo ni o dùn yín? Gbogbo ẹ̀ lẹ́jẹ̀ ṣé àwọn pé kò dùn mí ẹ ti ń sọ látàárọ̀. Ẹ sọ mi síwájú. Òun náà ni mo sún yín tí mo sọ pé. A ṣe sọ mẹ́ta ní òkú méjì. Ó kù méjì lẹ sọ. Ọ̀ya. Mo Olófòfò. mo ní tẹ bá sọ pé irú nǹkan tó ṣe yìí nǹkan dòdò mi ni kò yẹ kó ṣèwọ ló máa ṣe. Kò kàn mí. Ìjẹ́ mo lè sọ pé nǹkan tó ṣe nǹkan kò kàn mí ni kò ṣèyọ ló yẹ kó ṣe. Ibrahim mọ̀ jà sùn. Olóòtú yẹ sùn síwájú. Nǹkan yìí ìwọ ṣé ó yẹ kó ṣe nǹkan báyìí nǹkan ìtìjú dòdò mi. Ó ti mẹ́ta. Ó kejì. Ọ̀ya. Sọ mi síwájú. Ọ̀ya sísì. Wá ní dòdò mi dòdò mi dòmí mi re dòmí mi dòdò mi re dòdò mi re dòmí mi re dòmí mi. Sọ ọmọ mi tí wọ́n bá mọ̀ lè sọ. Kí ẹ sọ? Ọmọ mi tá a jọ wá. Ṣé mọ̀? Ó yẹ ẹ̀ṣọ́. Ìbàjẹ́. Ṣé báyé pòwó ṣe lówó kọ̀ sí. Ó kà lè palé ṣe ní ilé ìdọ̀tí. Ẹ bá ń wá kan sí. Ẹni tó kọ́kọ́ kọlà ìkànnà èṣe ìbàjẹ́ ló dẹ wà káyé mi sọ́dọ̀ rẹ̀. Ẹni tó kọ́kọ́. Olóòtú ọ̀nà méjì àní ọba ń sọkún òkú. Ẹ gbà ìbàjẹ́ ó yẹ sọ̀kan sí. Kí ló dé? Ẹ má sọ̀tẹ̀. Kórèdé mọ́ wò mí ràn. Ó yá ìbéèrè kẹta. Eléyìí. Ó lè ẹ má fi. Ó dà ẹ parí òwe yìí. Èbùrà ká fojú kan ègbodò ẹ̀yin fọ́ká ká. Èbùrà ká fojú kan ègbodò ẹ̀yin fọ́nká ká ṣe kí ni? Ká máa jẹ ni. Ká máa jẹ. Ní ti díndín àgàgà tó bá dín. Ká fòróró sí. Tó bá jó lóróró. Sọmọ. Omi bẹ́ẹ̀ kọ́. Ìyá mi àgàgà. Ẹni sùúrù. Irọ́ tá a bá ti ń dunnú mọ́ báwọn. Iṣẹ́ náà máa ló pa tẹ̀wọ́dé. Ẹ̀yin fọ́ká. Olóòtú. Ibrahim lẹ fẹ́ pé. Ibrahim ó yá. Èbùrà ká fojú kan ègbodò ẹ̀yin fọ́ká ká ṣe kí ni? Ká jẹ. Olófòfò. Èbùrà. Olóòtú. Èbùrà. Sọ́mi síwájú. Kí la tún sún? Nǹkan tá ẹ sọ lẹ́ẹ̀kan ẹ̀yin fọ́ká ká kẹ́yìn jẹ. Mo wá di àgàgà kéèyàn bá fọ. Òróró ṣe tata. Àbí sísì mọ́ tán. Ṣé elépo wà? Ẹyin elépo wọ́n á gba ẹyin tán bá. Kó lè dé ẹ̀fọ́ mi níta jù. Tóbi ẹyin tán bá gbá. Àní ẹ̀fọ́ mi níta jù. Mo di tàbí. Ó dà èbùrà ká fojú kan òróró. Ègbodò mo ń gbọ́ mo ti kọjú sí ọ. Ìbàdàn mo ti wá àwọn ń wò mí nílé báyìí. Èbùrà ká fojú kan ègbodò ṣó mọ nǹkan tó ń jẹ́ ègbodò. Àmọ́ iṣu tuntun ni. Iṣu tuntun ẹ̀yin fọ́ká ká fojú kan ègbodò. Ó dà bá mi parẹ́. Kí ni ìtumọ̀ èbùrà? Èbù. Ṣé ògbodò? Iṣu tuntun. Iṣu tuntun lè gbodò. Èbù ni iṣu tán pa tán fẹ́ gbìn tó bá rà la ṣe máa rí iṣu tuntun. Ó dìgbà tá a bá gbìn tó jẹrà àwa ṣe wá wù àwa ṣe wá máa rí iṣu. Wà ní ìtajì kan.
àti ìtanijí so ti ó lè gbà tí èbú bá rà a máa fojú kan ìgbodò a sì jẹ tẹ́yin bá fọ́nká kí là fojú kan. ó fún ọkọ ó ti bàjẹ́ dànù. ó ti bàjẹ́ kò wá ṣe é dín jẹ mọ́. kò ṣe é jẹ mọ́. ó ti yọ ẹyin fọ́nká ká fojú kan òròmọdìyẹ. mo ti gbọ́ bẹ́ẹ̀ tí ń chẹ́ǹjì béèrè. bá mi yọ chẹ́ǹjì yẹn. ó dùn mí. ó dùn mọ́ ọ ni kò dùn ọ́ ó dùn mọ́ ọ ni. kò dùn mí dé nù. kò báyìí lẹ́sìn máa ń ṣe. wàá ti mọ̀ sí yín. tẹ̀lé ni. kò dùn mí dénú. bó ṣe máa ṣe nìyẹn. ẹ bẹ́ẹ̀ tí mo sì kò dùn dé. ẹ bá tiẹ̀ bẹ̀rẹ̀ rín bìlísì kan. èmi ò rẹ́rìn. ṣáàrí nígbà tẹ́ ẹ sọ change yẹn nísìn ṣáàrí pé ojú mi le mo ní ìyá mi ṣe máa sọ̀rọ̀ change. mo ti gbọ́ ẹ ṣe. ó dáa kí ni ìyàtọ̀ láàrin ọ̀rọ̀ Yorùbá yìí ìwọ àti idọ. ìwọ ni ọmọ tá a bí. ọmọ tá a bí tó níwọ̀ tí a ti bá dáwọ̀ idọ ni ọmọ tá ìdábẹ́ fún. ìyá mi ẹ gbégún dáadáa torí ká lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀ o. ọmọ tá ìdá tó tá ti dà ṣé ọmọkùnrin àbí ọmọbìnrin. tó bá sọkùnrin àdọ̀dọ̀ ni àdọ̀dọ̀ náà ajá kó mi òkú ẹ̀ wọ́n bá sì sóbìn àjádọ̀. idọ ìyẹn ni tóbìnrin àdọ̀dọ̀ ń tọkùnrin. kí wàá ní kí ni mo pè. ìwọ. kí wàá ní ìwọ. ìwọ ọmọ tá a bí tá a bí. kì í ṣọmọ. ìwọ dodo okùn ọmọ. okùn ọmọ yẹ ṣe umbilical cord àbí. èmi ò mọ èmi ò gbé ìbò. gbé ìbò ìṣéǹjì tẹsán ń sìn. ẹ má gbọ́ yìí. kí n má gbọ́ yìí. sísì ṣé wọ́n gbọ́. àwọn àgbà ẹ̀yin àgbà ẹ bọ̀ ẹ ní. obì bọ́ lọ́wọ́ alákẹ́dùn ó ní òun faralẹ̀ kí ni ìtumọ̀ òwe yìí àti wípé kẹ́ ẹ ṣe àpẹẹrẹ lílo ẹ̀ obì ó bọ́ lọ́wọ́ alákẹ́dùn ó wá lọ faralẹ̀ ó ní òun ti faralẹ̀ níyìn. sáré òkèdè ó bá fún tẹ́lẹ̀. sáré ará òkè wà ní ṣé ẹ wá láti ìlú òkè. ṣe bí obì tó bọ́ ṣebí lẹ́ni ń bọ̀. lálá tó rékì. lẹ́ni ń bọ̀. àìgbọ́fà làwọn òkè. kò sí fà kankan padà. obì wa bọ́ lọ́wọ́ alákẹ́dùn ó wá ní òun faralẹ̀. kò sí ní tó ṣe kò sí nǹkan kí n ṣe yẹn. kò sí tó fẹ́ ṣe. kò sí nǹkan fẹ́ ṣe. ó ti bọ́ọ̀lẹ̀. àpẹẹrẹ lílo ẹ̀ wá ń kọ́. mọ̀ ẹ bá ń yọ. nǹkan yọ. wọ́n ní ọmọ yọ. àwọn ẹgbẹ́ yín lórí afẹ́fẹ́ mọ́ rèé. obì bọ́ lọ́wọ́ alákẹ́dùn. alákẹ́dùn. ìbá alákẹ́dùn òun kò kí ń wálẹ̀. ìwálẹ̀ orí igi ló gbé. òkè orí igi ló ti máa ń jẹ̀. ibẹ̀ ló ń gbé kì í wálẹ̀. obì wa bọ́ lọ́wọ́ ẹ̀ ó wá ní òun faralẹ̀. nígbà ó ti mọ̀ pé òun kò lè sí lára àwọn tó wà ní ohun ara. àrò òkè ló ń wà. òkè ló ń wà. yẹ́ ẹ̀yẹn mo gbọ́ ṣùgbọ́n tẹ̀síwájú mo gbọ́ yẹ́ ẹ̀yẹn ṣùgbọ́n tẹ̀síwájú. ara àwọn tó máa wà nílẹ̀ òkè ló wà. jẹ́kulẹ̀ fún wọn. bọ̀ tí yẹn máa yọ kí má yọ. torí ó mọ̀ pé òun ò kú ní. ò lè wálẹ̀. òun ò ní wálẹ̀ ó wá ní ṣé o mọ àpẹẹrẹ lílo ẹ̀ ìgbà tá a lè lò. ó mọ̀ ó lè sọ lè sọ ó ń bọ̀
Rò dáadáa, rò dáadáa. Ọmọ abẹ́rẹ́ kò sínú àtẹ́ máa sọ lójoojúmọ́. Ẹ̀sà ni àṣà ló dé gbogbo ìyá ìbéèrè. Àṣà ló ní ẹgbẹ́rẹ́ ẹ̀dì. Ó fi lọ bọ́ọ̀lù alákẹ́nu. Ọlálékan wọn Pábílọ́lá. Ṣé ìbéèrè tí mo béèrè ṣé kò dáa ni? Ó dùn. Tẹ́lẹ̀ ìbá wọ̀nyàn ìyá mi. Ọ̀yàn wọ́n wàá jó pàdé mi. Ọmọ wa ti gbé wọn. Ó dáa, ẹ sọ ọ̀rọ̀ Yorùbá 5 tí àmì orí rẹ̀ jẹ́ dòmíre. Ibrahim, ṣé ràn mí ṣe síbẹ̀? Ràn mí ṣe dòmíre. Ó dáa, mo fún yín. Ẹ ṣé, gbà fún mi. Ìgbà tí mo fún yín nìyẹn, mi ò ní fún yín ní mi mọ́. Ó yá, dòmíre àpáta. Kí ló dé? I thought you. Ilé ló ń gbé. Rárá. Mo rò pé ní kí n máa sọ lọ. Ṣẹ́rí. Ọ̀yàn ló ń gbé gbọ́dọ̀ bá dáadáa. Ọ̀yàn ló ń gbé gbọ́dọ̀ bá dáadáa. Mo rò pé ní kí n máa sọ lọ. Mi ò ní kẹ́ ẹ sọ lọ. Ó ṣe bí kò sọ lórí 5. Mo rò pé ní kí n máa sọ lọ. Ẹ má bínú. Àwo olùgbẹ́bẹ̀ o. Àwo olùgbẹ́bẹ̀. Ó yá. Ó di mélòó? Ẹ ti sọ ìgbákọ. Ìgbákọ. Ó di 3. Ó di 4. Ó di 4. Ògúnfe. Ó lẹ́yìn ìgbàdàn. Ó dáa. Kí ni àbí ta ni Yorùbá ń pè ní ìpẹ́ẹ̀rẹ̀? Ìpẹ́ẹ̀rẹ̀. Ọmọge ni. Ọmọge? Irú ọmọge wo? Àwọn ẹ wo kí ló sọ? Sọ. Ó yá sọ. Ìpẹ́ẹ̀rẹ̀ ọmọdé tí wọ́n ṣe díje lọ. Sọ̀dà. Ẹyẹ má kó láyà jẹ. Àlàájá ẹ ronú sí ẹgbẹ́ dáná. Ìpẹ́ẹ̀rẹ̀ ọmọge ni. Ọmọge. Ọ̀dọ́mọdé ọmọge ni ìpẹ́ẹ̀rẹ̀. Ẹyẹ náà. Ẹyẹ. Ọ̀dọ́ ọmọge ni. Ọmọge. Ibo náà lọ. Àlọ́ ọmọge. Ọmọ bá mi yọ. Olóòtú fún mi ní tají. Àtọ́ ọmọ fún tají tí ń wọ nǹkan. Mi ò rò pé mo ṣe ràn yàn lọ́wọ́. Bí mo ṣe ràn yín lọ́wọ́, mi ò rò pé mo lè ṣé ẹ̀yin ẹ ti dá ìbéèrè 2. Ọyẹ ẹ̀jẹ̀ àlọ́ Ìbàdàn là ń lọ. Gan. Ìbàdàn là ń sì lọ àti rèpo wá ẹ̀jẹ̀ àtẹ̀jẹ̀. Èmi ò fà kó náà o. Elépo mo fẹ́ o. Ọkọ̀ ló ti lọ. Ẹ̀bọ̀ ọmọ àdí bàbá ń bẹ ní yóò fún àlóyè. Bá mi yọ Sisi. Ẹ ti jáná tẹ́lẹ̀, ẹ tún kó ń bẹ̀. Ọmọ ọlọ́mọge lọ́pẹ́ rẹ̀. Ṣé ó lè jẹ́ ọkùnrin àbí obìnrin lọ́pẹ́ rẹ̀. Ó dáa, ń tẹ́ ẹ bá ní náà ni. Ọ̀pẹ́ rẹ̀ kọ́ o, ìpẹ́ rẹ̀ ni o. Ẹyẹ nìpẹ́ rẹ̀. Ẹyẹ. Ọ̀pẹ́ rẹ̀ ni ẹyẹ. Bá mi yọ nóò yẹn, bá mi yọ. Ta ló sọ nóò? Nóò tẹ̀sẹ̀ sọ ni mo wá yọ. Yóò sọ nóò mo ní. Nóò ẹ tún ti tu sọ́ọ̀sì. Ó yẹ ẹja máa lọ kílè ó sá máa sùkárí bí mo ti fi gbọ́kọ̀ wá. Káté mọ́ níbi gbọ́kọ̀ wà lọ àti. Ọ̀dà pa òwe 7 tó ní ogún nínú. Ogún. 7 ti pọ̀ jù. Ó dà fi ṣe 5. Ọmọ fún mi 2 ṣé bá ń wọ̀. Ẹ tí ì ṣọ̀kan, ẹ ti ń dúnàdúrà àti. Ọjà lọ ló ní ogún. Ogún àbògún. Ogún. Ọya ìṣòro ogún. Ọya ìyá tóbi.
Ogun. Ogun. Ṣé ogun ti oko àbí ogun ti ìjà? Ogun ti ohun ìní. Dúkìá. Dúkìá. Ogun. Ó ní kan ló máa ń sọ wá ní agbójúlógún Ó fi rẹ̀ fò síta. Ṣé ẹ mọ̀ pé èmi ni mo sọ yẹn fún yín? Ẹ dúpẹ́ lọ́wọ́ mi sí. Ṣé nǹkan tẹ̀? Ṣé nǹkan tẹ̀? Mo láti gbọ́ ọbọ̀ tó jọ mẹ́ta. Ó dà ọṣẹ́ o. Ó yá. Má ló kù kan. Mi ò ní òkú kan. Mi ò ní òkú kan o. Ẹ máa bá ń sọ ẹ̀yìn yẹn olófòfó. Ó yá, ẹ fún mi lẹ́yọ̀ kan. Ṣíṣì nǹkan. Kórèdé olóko ọmọ mi ń kọ́. Ẹni ṣe mọ̀ pé kíní kan kò tẹ́ni tó gbè. Tánu. Ọmọ mi ni. Jogún ọ̀tẹ̀lẹ̀ ògbè. Ògún gbè. Jogún òtò ẹni tó gún gbè. Tó gún gbè. Bẹ́ẹ̀ ni, ó kù mẹ́ta. Mẹ́ta lọ ni a sọ. 5 mo ní ẹ sọ. Ó dà bóyá wọn náà sọ. Ọ̀yá ẹ máa wò mìíràn. Olóòtú àti máa ràn yẹn lọ́wọ́. Ó dà ìfẹ́ yọ kọ sí. Ó tán. Jogún òtẹ́ ni ogún gbè. Ó yá ẹ dákun. Ṣé ǹjẹ́ àmọ́ ṣe pàgà ìgbóná nù? Ààrẹ tí nǹkan kan mọ́. Ó yá. Ogun. Ṣé agbójúlógún filẹ̀ fò síta? Ẹ ti sọ. Níbo wà ní gbogbo òwe ń sọ? Tí ìyá méjì bá jà ìjà àìròyìn ọmọ bàbá ni ó jogún òru wọn. Ibrahim bàbá ń gíga ni. Ó ti pé. Ó yá. Mélòó ló kù? Méjì àyè. Àwọn wo ni Yorùbá ń pè ní òyàgbẹ̀? Òyàgbẹ̀. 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 Èmi ò gbọ́ rí o. Òyàgbẹ̀. Àgbẹ̀. Àwọn wo? Mo dágbẹ̀. Bẹ́ẹ̀ ni àgbẹ̀ ni. Gbọ́ rí. Òyàgbẹ̀. Ó ní ìgbọ́ rí kí ni jó yàgbẹ̀. Olóyàgbẹ̀ kí ni jó yàgbẹ̀. Èmi ò gbọ́ rí. Sísí sọ gbọ́ rí. Òyàgbẹ̀. Wọ́n bá ń sọ. Ẹ ti sọ. Ṣé mo ti sọ bá? Ẹ ti sọ. Ẹ bá tún sọ mi. Òye mi ń gbọ́ rí. Àgbẹ̀ ni. Àgbẹ̀ ni o. Bẹ́ẹ̀ àti gbà. Ó dà bá ìpàdé fún ọ. Ẹ má sọ̀tẹ̀. Ó dà. Ó ti tán. Ó ti tán. Ẹni sùúrù. Òye abó ti pọ̀ sí yóò. Ẹ ti dá ìbéèrè mi tán. Ẹyọ kan ló kù. Ẹyọ kan yìí ló kù. Mo fẹ́ kẹ́ lo ọ̀rọ̀ 5 yìí ní gbólóhùn kan. Kẹ́ fi ṣe gbólóhùn kan báyìí. Ṣebí aláàdọ́ta ẹgbẹ̀rún nù. Ṣebí aláàdọ́ta ẹgbẹ̀rún nù. Rárá, kò sí aládọ́ta ẹgbẹ̀rún mọ́. Ó ti tán lẹ̀. Ó ti tán lẹ̀. Alukoro. Àwọn wo lálukoro? Alukoro. Adé máa ń gbọ́ bá ṣe náà jọ tó mọ̀ pé wọ́n láṣẹ báyìí ó ṣe ń wá ní tí wọ́n máa sọ fún ọmọ ìjọ pé ó yá o wọ́n láṣẹ báyìí lọ́la o. PRO àbí? PRO. Ṣébà kí ni ẹ̀ ń sọ sí mi ẹnu sí? Ọtí náà tí a máa sọ olóòtú mọ́ pàdé o. Olófòfó mọ́ pàdé o. Ọ̀gá rẹ̀ ló sọ sí lẹ́nu. Rárá, ṣé mi mo sọ ni? Ìwọ lọ mo ti sọ
mo náà ti a nínú ìjọ wa. Ẹ nínú ìjọ yìí kí ni wọ́n ń pè wọ́n kí ni wọ́n ń pè wọ́n. ọkọ̀ tí wọ́n ń pè léde ìbò ni òsì jẹ́ mi ò sọ má pa gbogbo ẹ̀rẹ́ o. Alukoro ó ti repo wá o. alukoro kí ni ìkòkò. ìkòkò tí mo pààyàn jẹ nùgbò. ìkòkò náà kòkò. ìkòkò ni kòkò fox àbí. omi ò mọ ọmọ bọ́ọ̀sì ń gbé ìbò. kí wàá ní ìkòkò. kòkò. kòkò. kòkò rúgúdù. kí ni àkókò ìgbà. àkókò ìgbà ni. kí ni àkókò. àkókò ewé tá a máa fi joyè ni. tá a máa fi joyè. alukoro ìkòkò ìkòkò àkókò àkókò ẹ lò ní gbólóhùn kan. mo bẹ ṣe lò. bóyá Ibrahim. ṣé ìwà tá a lọ tẹ ni. nda wáyé láwáyé bẹ́ẹ̀ni òun nù máa fún yín lẹ́yọ kan. rárá mi ò fún yín máa fún Ibrahim. ẹbí náà lọ ṣe bá ọmọ mi ni. mo mọ. mo ní bàbá ti fún mi náà lọ fún. ṣé bá ọmọ gbẹlú kéékèèké fún ọmọ gan. à ń jọ ń bẹ lórí afẹ́fẹ́ ni wọ́n máa wọ àjọ máa wọ à. ó yá ìwọ ló máa dáhùn. alukoro kí la alukoro. alukoro ìkòkò ìkòkò àkókò àti àkókò ló ní gbólóhùn kan. alukoro sọ fún gbogbo ayé pé ìkòkò kan ń bẹ ó dẹ̀ máa gbé ìkòkò wá láti inú igbó ní lákòókò báyìí. ó ku àkókò báwo ló ṣe wá máa so àkókò mọ́ ṣé ewé àkókò wá wà nínú ìkòkò tí ìkòkò ń gbé bọ̀ láti inú igbó ni. bẹ́ẹ̀. ẹ pàtẹ ọmọ mi ẹ má ṣàtẹ. mi ò ní ó gbà á. ó gbà ó gbà ẹ má ṣàtẹ. ó yẹ ẹ bá ìpàtẹ fún ẹ bá ìpàtẹ fún ẹ bá ìpàtẹ fún ẹ bá ìpàtẹ fún. ṣẹ́rí tíyín ni mò ń ṣe. ṣé mọ̀ pé lẹ́ẹ̀kan mo sọ pé igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó ọ̀jọ̀gbọ́n Fẹ́mi Hamzat wọ́n sọ pé mo ti ń jẹ́ káwọn èèyàn máa pàdánù owó jù mo sọ pé àwọn náà ń fi owó. mọ tí ń béèrè. wọ́n sọ pé ilẹ̀ ń sọ̀rọ̀ Gẹ̀ẹ́sì tówó yín fi ń lọ. èmi ò gbọ́ Gẹ̀ẹ́sì. ẹ ń fowó tàfàlà wọ́n wá sọ wípé wọ́n fẹ́ fún yín pé kẹ́ dá ìbéèrè méjì nípa ìpínlẹ̀ Èkó. tọ́ ọmọ. mi ò tí ì béèrè. ẹ béèrè. ṣé kí n béèrè báyìí. ẹ béèrè. ìbéèrè àkọ́kọ́ ta ni gómìnà àbí olú ìpínlẹ̀ alágbádá àkọ́kọ́ nípínlẹ̀ Èkó. ẹ̀gbọ́n ń béèrè. à ń béèrè ìyá Akíntayọ̀. bá ṣe Ìbàdàn ní nísìn àádá. rárá tabarẹ́ni tó fẹ́ ṣe onígbọ̀wọ́ ti Ìbàdàn àgbà yìí. ìwọ ọmọ Èkó ọmọ Ìkòròdú. Alhaji Lateef. ẹ̀gbọ́n gbọ́. Alhaji Lateef. Jákàndé. Jákàndé. bẹ́ẹ̀ ni Alhaji Lateef Káyọ̀dé Jákàndé àwọn ni ó yẹ bá mi pàṣẹ. ó dáa ìbéèrè kejì. ọdún wo ni a dá ìpínlẹ̀ Èkó sílẹ̀. ẹ gbọ́ o àǹtí Sìmísọ́lá. bá mi yọwọ́ rí yẹn sílẹ̀. tọ́bọ̀ ìyẹn mo ṣe bọ́ béèrè. mo ní tọ́bọ̀. ṣé ká yọ ni. alẹ́ ní ẹ̀yọ́ ṣe ṣíṣí ẹ̀jẹ̀ ẹgbẹ́ yẹn. wọ́n ti lọ yẹ̀ wò rárá ó ti lọ. mọ̀. ṣíṣí kò yọ ọtí láì fún mi. ó dáa a fún yín ní
inú mi dùn pé ẹ wá sórí ètò lẹ́nu o láti Ìbàdàn inú mi dùn pé ẹ wá sí orí ètò lẹ́nu. Jẹ́ tí ń bọ̀ bọ̀ pẹ́. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ jẹ́ ń ṣe pati tí bàbá wa. pati bá mi yọ pati. má yọ dákun olófòfò ńjọ́ bàbá wa tó ń pé èmi dé ń sọ̀rọ̀ ńjọ́ bàbá wa tó ń pé bàbá mi bàbá mi àlí bàbá wa ń bẹ gbogbo wọn ọmọ àmì Ọlọ́run náà wá gbogbo wa. Gbogbo ètò yín àjọ ń lọ ni. ẹ ṣé gan ni ẹ máa pẹ́ fún wa láṣẹ ìdùnnú nínú àlàáfíà ni lágbára Ọlọ́run tẹ bá ti fẹ́ ṣe ọjọ́ òbí àbí ẹ pè mí mo máa wá àwa àjọ máa ṣe. ẹ̀yin náà bá ti fẹ́ ṣe ayẹyẹ. pàtẹ́ ń polówó lójoojúmọ́ pé ilẹ̀ pé ẹ̀mí ẹ̀wọ́ mọ̀nàmọ́ná ṣe o ilẹ̀ tí mo ṣe mo ti mọ́kàn pé dọ́tọ̀ bá fẹ́ sí àlọ́kọ́ pé mi mọ̀ pé bẹ́ẹ̀ láti wá. a ti wá Ọlọ́run ti gbàkóso ẹ ṣe a fún yín lélẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹpẹ wá sí orí ètò lẹ́yìn Masoyinbo ẹ wá eléyìí láti fa ìfamimú ìwé náà wà níbí fún Ibrahim máa fún Ibrahim ní ìwé mi náà bá mi fún lámẹ́yọ̀ kan wá. ó dáa a máa fún kó kà ó tó bá ti kà kó ṣe fọ́nrán lórí ẹ̀ kó fi ránṣẹ́ sí mi ìwọ náà ẹ ṣé gan ni adúpẹ́ gan ni ìyá mi mo dúpẹ́ ọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sí ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ tó fọpọlọ lọ́pọlọ àti ti ṣe tèmi o adúpẹ́ wa lórí àti ṣe tẹ̀mí ẹ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ wa lórí ètò yẹn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóhun kà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́rẹ́ kẹrù tẹ́ fi gbò wà ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mí ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbà ọ̀rẹ́ arégbèdè sọ́dọ̀ fi rúkọ arégbèdè ọ̀rọ̀dọ̀ fi bọ́ Adédèjì ọba kó tó dìgbà míì ire o boom. dúró ìyá mi gbé ẹ̀bùn wá fún mi àti gbogbo àwọn sísì gbogbo wọn lọ gbé ẹ̀bùn wa ẹ ṣé gan ni ìyá mi inú mi dùn ẹ ṣé gan ni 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 oríire o ẹ ṣé gan ni ẹ ṣé. ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ́rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. mo kàwé yanrantí mo gboyè gíga fásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé kàṣà Masoyinbo.